Pọ̀n jẹ́ ọ̀rọ̀ ìṣe. Verb. To carry or wrap on the back. Ìyá gbé ọmọ rẹ̀ pọ̀n. Mother carries a child on the back. Ìyá pọ̀n ọmọ rẹ̀. Mother wraps a child on the back. Ìyá pọ̀n ọmọ rẹ̀. A ó ṣàkíyèsí wípé àmì ohùn orí pọ̀n nínú gbólóhùn yìí yíra padà láti àmì ohùn ìsàlẹ̀ di àmì ohùn àárín. Ìdí ni wípé gbogbo ọ̀rọ̀ ìṣe ẹlẹ́yọsílébù Yorùbá olóhùn ìsàlẹ̀ tí ọ̀rọ̀ orúkọ bá tẹ̀lé gbàrà máa ń yíra padà di alámì àárín. Ìdí tí àmì ohùn pọ̀n orí gbólóhùn yìí ṣe yàtọ̀ sí ti àmì ohùn pọ̀n orí gbólóhùn àkọ́kọ́ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ ìṣe ẹlẹ́yọsílébù Yorùbá olóhùn ìsàlẹ̀ tí ọ̀rọ̀ orúkọ bá tẹ̀lé gbàrà máa ń yíra padà di alámì àárín gẹ́gẹ́ bí a ti rí nínú gbólóhùn yìí. All Yoruba monosyllabic verbs with a grave tone, if followed immediately by a noun, usually change to a mid tone, as seen in this sentence.